Assalamu alaikum warahmatullah. Akabo síbi ètò wa náà. Gẹ́gẹ́ bí ohun tí a ń bá lọ, àkọ́kọ́ wà tó ṣe pé ntí ń dààmú náà ní su'u tawfiq bayna injaz al-amal. Àlùmí ò mọ Ọlọ́run bá òfin àwọn yìí wọ́n jẹ́ tó ṣe pé ní ọ̀nà táwọn fi ń gbà waste àsìkò náà ní pé ní tó yẹ kí wọ́n ṣe kó tì síwájú ó tì sẹ́yìn. Ndo yẹ kó tì sẹ́yìn ó tì síwájú nínú àwọn kankan tó ṣe pé ní ó yẹ kó gbèsè. Eléyìí náà wọ́n fa ọ̀nà tó ṣe pé ní àsìkò fi ń ráre fún àwọn èdè ènìyàn. Yẹn ló pa ló fi jásí pé ní Abubakar tí a mọ̀ sí al-Khalifatul Awwal lẹ́yìn Ànábì Muhammad sallallahu alaihi wasallam ń sọ fún Umar tí a mọ̀ sí al-Khalifatul Thani wípé wa'lam anna lillahi amalan fil layl la yaqbaluhu fin nahar wa anna lillahi amalan fin nahar la yaqbaluhu fil layl. Nígbà tí ó fún ní wàsíyà ó ní ìwọ Umaru lọ́wọ́ yìí pé àwọn sẹ́kọ̀ọ́ wà tó ṣe pé ní Ọlọ́run bá nídìí ẹ̀ kéèyàn ṣe lóru, Ọlọ́run bá ò sì ní gbà lọ́sàn-án pé ní òru náà ló fẹ́ ká sí. Àkọ́kọ́ tó ṣe pé ní ọ̀yàn gbọ́dọ̀ ṣe lọ́sàn-án tó ṣe pé Ọlọ́run bá ò nídìí ẹ̀ lóru tó pé ní iṣẹ́ kọ̀ọ̀kan àti tí à ń ṣe náà ló lásìkò tá a máa ń ṣe. Àkọ́kọ́ wà lóru tó ṣe pé ní òru ló bá mu tí a ní láti ṣe lọ́sàn kí wọ́n máa ṣiṣẹ́ ọ̀sán kó a máa ṣe ní òru. Àwọn sẹ́kọ̀ọ́ tó ṣe pé ní ó ní láti ṣe lọ́sàn òru náà lèèyàn máa ń ṣe, ṣùgbọ́n látara yìí pé ní èèyàn mọ àsìkò yẹn fẹ́ bá àsìkò jẹ ìrà àsìkò láre iṣẹ́ tó yẹ kó sí lóru ní tó wọ́n ṣe ní ọ̀sán tí èsì ìsásìkò rẹ̀. Ó lè jẹ́ pé àwọn sẹ́kọ̀ọ́ wà tó ṣe pé tá a lè ṣe lọ́sàn tá a lè ṣe lóru náà níbi kéèyàn yan náfìlà lápèjúwe, bí kéèyàn ka Quran lápèjúwe, àbí bí kí èèyàn àtẹ́ǹdì sí àwọn fámílì ẹni nígbà míì àwọn ọmọ àtàyà èyí láti mójútó wọn lóru lọ́sàn. Àwọn èèyàn àwọn kan tó ṣe pé ní ó lọ lóru ó sì lọ lọ́sàn. Bọ́tí àwọn kan wà tó ṣe pé ní àwọn tí èèyàn máa ṣe lọ́sàn ọ̀ ní láti wá pẹ́ǹdì ẹ̀ dìgbà tó ṣe pé yóò mọ̀ jẹ́ àsìkò òru. Nítorí pé ní kì í sàsìkò ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìdàkejì ẹ̀ náà bẹ́ẹ̀. Ìyẹn ló fà tó fi jásí pé ọ̀nà kan nìyẹn ní àwọn ọ̀nà tó ṣe pé ní èèyàn kíyèsí àrí pé ó fi àsìkò fi ń lọ fún èdè ènìyàn tí yóò sì kíyèsí. Gẹ́gẹ́ bákan náà adamu iktimal al-amal wa ikmalihi wa atmamihi. Ìgbà mi wà tó ṣe pé táyì lómi bá bẹ̀rẹ̀ iṣẹ́ nísìn yóò wá ó lè ti bẹ̀rẹ̀ tí ń bá lọ tó mọ̀ ya ni yóò kọ́ stop ẹ̀ kò ní parí ẹ̀ yóò tó fi máa rán kankan mi. Eléyìí náà ń ṣẹlẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tó ṣe pé ní àìrí pé a parí tó yẹ kí a ṣe àbí tá à ń ti ń ṣe kó tó di pé a rán kankan mi. Eléyìí náà àwọn ọ̀nà tí àsìkò máa fi bàjẹ́ mọ́yàn lọ́wọ́ ni. Ìlú bá tó jẹ́ pé ní khairul a'mali khawatimu. The best iṣẹ́ náà ni tó ṣe pé kí ni o èèyàn ṣe ó sì yọrí ẹ̀. Ìgbà tó bá ti wá di pé ní èèyàn bẹ̀rẹ̀ iṣẹ́ tó sì jẹ́ iṣẹ́ tó ń láǹfààní fún èèyàn láyé àti lọ́run. Kí ló fà á téèyàn fi wá jẹ́ pé yóò mójútó yóò sì parí ẹ̀. Bọ̀tí tó ṣe pẹ̀lọpọ̀ àwọn èèyàn lónìí náà ni pé ní tó wá bẹ̀rẹ̀ nǹkan lápèjúwe ẹlòmíì ó fẹ́ bẹ̀rẹ̀ al-Qur'an ó lè ní láàrin ọ̀sẹ̀ kò fẹ́ ha al-Qur'an. Ìgbà tó bá yà á sọ̀rọ̀ kan ó lè wọ́n á sọ̀rọ̀ kan gan pàápàá yóò bá tó fi lẹ́kọ̀ọ́ ní mójútó mọ́. Àwọn ọ̀nà kan tó ní ìdọ̀ tó ṣe pé ní a ní láti pè wá sí àkíyèsí sí pé ní tó nínú àwọn kankan tó ṣe pé ní ó ṣẹlẹ̀ sí wa tí sì ń ba àsìkò jẹ́ fún wa. Òun náà ni pé ní nígbà tí a bá bẹ̀rẹ̀ kankan àìsábà tètè fẹ́ rí wípé a mú dé ògóǹgó kó tó di pé a rán kankan mi. Ìyẹn tó ní ọ̀kan nínú àwọn nǹkan tí a ń kíyèsí. Gẹ́gẹ́ bákan náà tikrarul amal al-wahid akthar min marra. Kéèyàn máa parí iṣẹ́ kan náà lẹ́ẹ̀mẹwàá ó ti ṣe
yóò ṣe tó máa tó ṣe yóò ṣe tó máa wò ilé wọn sábà ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe research lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ṣe pé ní wọ́n bá ń kọ báàfù lọ́wọ́ tí wọ́n ń ṣeré tí wọ́n ń kọ nǹkan kan lápèjúwe àmọ́ tó ń kọ ìwé àmọ́ tó ń kọ tírà ẹlòmíì máa ń ṣẹlẹ̀ sí tó ṣe pé ní yóò sì máa kọ nǹkan kan ó lè ti parí ẹ̀gàn pàápàá pé yóò tó wọn tó wò pé kò sí problem kéèyàn tó wò bọ́tùgbà mi wà tó ṣe pé ní téèyàn bá be careful tó ti kọ́ tó ti parí iṣẹ́ yóò tó wò tó bá tó wò kò sí ni wọ́n torí nǹkan kan míì tó ṣe pé ní o nílò láti tó ṣe ìyẹn wà very important so wọ́n tó bá ti di pé èèyàn parẹ́ lẹ́ẹ̀mẹ́wàá iṣẹ́ náà ni tó ń tó ṣe iṣẹ́ náà ni tó ń tó kọ ìwọ́n náà ni tó ń tó àjẹsí ni àsìkò máa ń lọ fún èèyàn nígbà tó ṣe pé téèyàn bá be careful èèyàn kàn rí pé ní iṣẹ́ kan péré náà nìyẹn kàn sí láàrin fún kódà ó lè ṣe bẹ́ẹ̀ gan-an láàrin ọ̀sẹ̀ kan pé ẹlòmíì nítòótọ́ kò sí problem gba pé kéèyàn tún iṣẹ́ èèyàn ṣe ọtí ṣùgbọ́n èèyàn nílò láti be careful kásìkò mọ́ lọ fún yàn èèyàn lè escape tó ń pè ní mistake kódà kéèyàn fi gbogbo ọjọ́ kó fi gbogbo àsìkò rẹ̀ kó lóun fi ṣe tẹ̀síhìí rẹ̀ òun fi correct rẹ̀ lórí àwọn mistakes èèyàn lè escape ẹ̀ wọ́n tó padà rí pé ẹlòmíì ó tó pè ságìyèsí pé ọ̀ ṣiṣẹ́ lè kí látà fẹ́ fàyọ́ bẹ̀ náà ni pé ọ̀nà kan tó nìyẹn tó sọ pé ní àsìkò gbà ń lọ parẹ́ wọ̀nyí lára èèyàn sì ṣe àkíyèsí. gẹ́gẹ́ bákan náà adam tartib al-amal inda tanfidhihi wọn náà ọ̀nà tí àsìkò tó máa fi lọ mọ́yàn lọ́wọ́ wọn náà ni pé téèyàn ò bá arrange iṣẹ́ gangan kó tó ní pé ó bẹ̀rẹ̀ sí implement ẹ̀ ó ti so kó tó yẹ pé èèyàn lo iṣẹ́ ó ní láti arrangement yẹn náà ni ó ṣe é ní àǹfààní kó tó di pé kíni o kó lè fi rí àsìkò ẹ̀ control so ṣùgbọ́n látara yìí pé ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tábà ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò kí ń arrange àwọn iṣẹ́ tó fẹ́ ṣe yóò kàn mọ́ sí ibi tọ̀ríkọ̀ àṣùwàíyà ó ti randomly ni ní tó ṣe pé yóò wá jásí pé ní wọ́n ti ń ṣe ó lè mọ́ lórí ó lè mọ́ nídìí ẹ̀kejì àsìkò tó wá bàjẹ́ fún òun gan tó lè mọ́ rí bí parí iṣẹ́ tí ń ṣe torí ẹ̀ ló jásí pé ní ìgbà tí yóò bá ṣe nǹkan agbóyèjú kó jásí pé nínú tí a nílò láti mójútó kó jásí pé iṣẹ́ wa wà murattab kì í sì ṣe àṣùwàíyà ni pé kéèyàn kan sáà sí jákujàku kó tó wá máa kó sí lọ́nà kó sí pé kò tiẹ̀ bójú mu ló ti bẹ́sẹ̀ ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run ọba inna Allaha yuhibbu min ahadakum idha amila amalan an yutqina Ọlọ́run bá nífẹ̀ẹ́ ẹnì kọ̀ọ̀kan yìí kó jásí pé nígbà tó bá fẹ́ ṣiṣẹ́ kò rí pé òun ṣe iṣẹ́ yẹn dáadáa so it's called al-amal àyè máa ṣiṣẹ́ dáadáa pé wọ́n ní tó ṣe pé nínú nǹkan tó ṣe pé tó dà wá láàmú àìsè mọ́ mójútó iṣẹ́ dáadáa àìmọ́ rìṣẹ́ dáadáa ń bẹ látara pé tí èèyàn bá wà well organized tí èèyàn bá rọ̀tábà kó arrange tó fẹ́ ṣe dáadáa yóò kọ́ sí pé kéèyàn wọ́n ní it's called nínú tí ó fẹ́ ṣe bẹ́ẹ̀ sì ni àwọn làákàkà kọ́ pé sẹ́lẹ̀ náà tó wà nù tó wọ́n básìkò jẹ́ ni bẹ́ẹ̀ ni nígbà tó wáyé pé everything ti wà arranged ó jẹ́ kó wọ́n pé àsìkò báyìí sásìkò báyìí ó yẹ kí n ti parí kankan báyìí lásìkò báyìí sásìkò báyìí ó yẹ kí n parí kankan báyìí ṣùgbọ́n tí ó bá wà bọ̀rọ̀ tán tí ó fàsìkò sí tí ó sì tó oye iṣẹ́ kan péré tó bá láwọn items bíi mẹ́rin tó fẹ́ ṣe ní èdè ó lè jẹ́ pé item number 1 náà ní sì bá lọ títí tí ó fi máa lọ wákàtí bíi mẹ́jọ àbí wákàtí bíi mẹ́fà látara pé ní kò fi àsìkò tó yẹ kó parí ẹ̀ ó ti àsìkò wo ló yẹ kó bẹ̀rẹ̀ àsìkò wo ló yẹ kó parí ìgbà wo ló tó yẹ kó gbé nǹkan míì ṣe oye so tí o bá ti sí yẹn bẹ́ẹ̀ ó sì ní tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ wa lónìí látara pé ní àsìkò ó sì ń bàjẹ́ látara ẹ̀ gẹ́gẹ́ bákan náà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ní
الرفق بشيء الرفق لا يكون في شيء إلا زانه ولا ينزع عن شيء إلا شانه àti ẹ̀rọ ìmọ̀ ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́nà tó ṣe pé irtijaliyan àti wúrúwúrú ni yóò kàn dá gbogbo ẹ̀rú àti kò ní fi ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ òye gbogbo tó yẹ kéèyàn ṣe òye kò ní ṣe lọ́nà tó ṣe pé yóò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí àìmọ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ yóò baṣẹ́ jẹ́ iṣẹ́ tá a sọ yóò wájà pé yàn kàn fi waste àsìkò yìí àti sọ̀tọ̀rẹ́ ẹ̀ ní gbóló ànábì tí a kà wípé ní tí pẹ̀lẹ́pẹ̀lẹ́ bá ti wà nínú iṣẹ́ ènìyàn tó ra ṣe bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ àti ajásí pé ní òun náà rí pé ní òun rí àsìkò control ó sì rí ara ẹ̀ control ni ṣùgbọ́n tó bá jẹ́ pé ó kàn sí wúruwúru ó kàn sí pápápá ẹ̀ rí pé wọ́n sára ṣẹlẹ̀ bí ìṣẹ́rù mi gbà tó bá fẹ́ kírun ọ̀nà tí wọ́n gbà tẹ́lẹ̀ mi wọ́n gbà kírun yóò kàn sí jákujáku lọ́nà tó ṣe pé yìí náà ti mọ̀ pé eléyìí kàn sí tọwọ́ ara ẹ̀ ni ìyẹn ló wà tó jẹ́ pé ànábì wa Muhammad sallallahu alaihi wasallam gbà tó wà ní mọ́sálásí tó rí al-musi'u fi salati ẹni tí ò kírun rẹ̀ dáadáa àti ànábì ṣe wọ̀ ó kí lẹ́lákọ̀ọ́kọ́ ó kí lẹ́lẹ́kejì ó kí lẹ́lẹ́kejì bí ṣe ń kí tó bá ti kí tó sálámù tán tó bá ní kó máa lọ ànábì sọ pé padà kó lọ́ọ̀ tó rìn ẹ̀sìn kírun dáadáa torí pé kí kò sí itminan kò fara balẹ̀ ó kàn sáà kí wùrùwùrù yóò sì lọ bẹ́ẹ̀ ẹ̀ wá gbà táwọn mi correct ẹ̀ lákọ̀ọ́kọ́ lẹ́kejì lẹ́kẹta tó fi jásí pé ní ó ti kọ́kọ́ àwọn èyí tó kọ́kọ́ kí ó waste ẹ̀ ni ó sì waste àsìkò ẹ̀ ni bẹ́ẹ̀ náà ni èyí tó sì pé ó pọ̀ jaburata tí a mọ̀ ní àsìkò wa lẹ́sìkò wa tá ń lò yìí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ táwọn mi bá fẹ́ ké èrò ní mọ́sálásí ló ti yẹ òun rò pé òun ṣe òkò níwọ̀n pé òun ṣe ra òun ní tóun bá wò pé kí wọ́n lo 15 minutes lórí pé mo fẹ́ ké zuhur àbí kí wọ́n lo 10 minutes lórí pé mo fẹ́ ké zuhur àbí fẹ́ ké asri mélòó ni ìrun àsùbá tí wọ́n máa lo 10 minutes lórí ẹ̀ yọ̀rọ̀ bí wọ́n bá ti lo ìṣẹ́jú méjì yóò kàn kírun yẹn wúrúwúrú ni yóò sì da gbogbo ẹ̀rù yóò wá fast ó lè fẹ́ kí ìṣá tabari ká wo ìgbà tí yóò lè fi kí ìṣá yìí ó ti yẹ pátápátá ó kí láàrin 15 minutes ó náà lè má tó bẹ́ẹ̀ ó ti yẹ ó náà kí èèyàn ka shamsi wa duhaha àti délẹ̀ kó tó ka lam yakuni alladhina kafaru títí délẹ̀ ó ti yẹ lórí pé ó fẹ́ kí ìrun ìṣá yìí gbogbo ẹ̀ náà kò lè gbà wá ju láàrin kan bí 12 minutes náà lọ sí 10 minutes àti tó bá tiẹ̀ wá pọ̀jù náà láàrin 15 minutes ó kẹ́ sí 15 minutes wá kéré àsìkò tí a níyàn fi filẹ̀ fún ọlọ́run ọba ní tó ṣe pé ní ètò yóò padà dé bá náà níyàn òun kẹ́ àmọ́ ṣùgbọ́n òun wà rò pé òun fẹ́ ṣe ẹlòmíì ni yóò rò pé òun fẹ́ tán ọlọ́run ọba jẹ ni kò ní mọ̀ pé òun gan náà lòun tanra òun jẹ ìrun tó yẹ kó lo 15 minutes pé yóò kàn kí láàrin ìṣẹ́jú méjì mẹ́ta ni wúrúwúrú yóò kàn dàrú ok tó bá yẹ pọ́ mọ̀ ni ọtí àmẹ́ni tó bá yẹ pọ́ ti rí irú ẹni tá àná bíi báwí pé ní báyìí kọ́lé yẹn ṣe kiri àti bí ó yẹ kó tètè ṣáájú pé ní mo ti kọ́kọ́ básìkò jẹ mo sì bá sẹ́wọ̀n jẹ kó tó wọn tó ké so nínú àwọn kan tó sọ pé yóò tó mọ̀ ṣẹlẹ̀ àti ó tó rò papọ̀ mẹ́lẹ̀ àwọn bá lọ gbà tí a bá padà dé. Assalamu alaikum warahmatullahi.